takuntakun ọ̀wọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Bó bá dúró àyìnbọn bó bá bẹ̀rẹ̀ ogun ni. Ọdẹ tó ṣọlọ́dùmarè orí ẹ̀gún ló máa kú sí. Kò sẹ́ni tó gbẹ́nà wo ojú ẹkùn láì ṣáwó láì ṣáwó láì ṣáwó. Kò ṣe é mú o kò ṣe é kọlù akọni ọkùnrin. Àwọn ògiri kọ̀rọ̀ bí ọ̀rẹ́ ní bájà olójú iná o. Ẹni mọ̀ kọ́ o ẹni kò mọ òun náà lóró tí kù yúnmúyúnmú fúnra rẹ̀. Ọkùnrin mẹ́fà tí ò ṣe é kọlù ni. Kò sẹ́ni tó gbẹ́ná wojú ẹkùn láì ṣàwó kò sẹ́ni tó gbẹ́ná wojú ẹ̀. Ó bá wà lára o kó má bàa jíire o bó wà jèrè o kó má bàa jíire. Bákẹ́ kàkà bá ti jíire o àbùṣebùṣe. Ẹbí ti kákáká o. Ikú bọ́mọ rìn ọmọ òfura. Òun náà ló sọra rẹ̀ dẹrù tí gbéra ẹ̀ kórí ẹni. Ọkùnrin kúkúrú tí pẹ̀lú gúgù rán níṣẹ́ o. Òun gangan ni kú tí kò gbọ́dọ̀ pa òun gangan làrùn tárò gbọ́dọ̀ ṣe. Akẹ́kàkà o. Akẹ́kàkà o. Ẹ bá ń pè é o, ó dé o. Ó ti dé o. Bó bá dúró àyìnbọn bó bá bẹ̀rẹ̀ àyìnbọn. Akẹ́kàkà kọ́ lọ́rọ̀ ó gbọ́. Lọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe. Olójú iná o. Àjànàkú kọjá borí nǹkan fìrí o. Bàbá ẹ̀rí ká sọ̀pá ẹ̀rìn. Ọbọ̀kùnrin tí kéré o. Kéré o. Lọ́kùnrin lóbìnrin lọ́mọdé láàgbà lólúlé lálejò lọ́kùnrin màjèsí alábàárà bíi tèmi kéré o kéré o lólúlé. Báṣubàṣu bí ẹni Ọlọ́run gbáyé lé lọ́wọ́ yìí. Olówó o. Kéré o. Kéré o. Kéré o. Kéré o. Lọ́kùnrin lóbìnrin lọ́mọdé láàgbà lólúlé lálejò màjẹ̀sí àtàlábàárà bíi tèmi. Baálẹ̀ ìlú Dùgbẹ́ ní wí fún yín o. Ó ní pé Àdìgún Akẹ́kàkà tó ti ń bá àwọn aráwọ̀ funfun ṣiṣẹ́ lọ́dún tó ti pẹ́. Ó ti láwọn ọmọ ogun tiẹ̀ o. Kódà ó ti lówó ó ti lọ́lá pẹ̀lú. Baálẹ̀ wa ní wí fún yín o pé lọ́la òde òní ni Àdìgún Akẹ́kàkà yóò wá bá wa lálejò nílùú yìí. Kò tán síbẹ̀ o lórí ohun tó fẹ́ wá ṣe wọ́n ló wá bá wa ṣe omi ẹ̀rọ sí ìlú wa. Yóò sì tún ṣàfilọ́lẹ̀ ìwòsàn fún gbogbo wa. Baálẹ̀ wa ní wí fún yín o pé lọ́la òde òní ó ní ká wá lọ sí ìsàlẹ̀ àkótí yín kẹ́ ẹ má sọ tó jọjú kọ́lílù wá gbélù kálágogo gbágogo ká wá fijọ́ àwọn ohun tayọ̀
ká lọ fi pàdé Àdìgún Akékaka ní gbàgede. Ṣé mo wíire àbí mo wíire? Mo wíire àbí mo wíire? Bí tiẹ̀ wíire ẹ̀yin lẹ́mọ̀. Akékaka kọ́ lọ́rọ̀ ó gbọ́. Lọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe. Olójú iná o. Àjànàkú kọjá borí nǹkan fìrí o. Bàbá ẹ̀rìn ká sọ̀pá ẹ̀rìn. Ọbọ̀kùnrin tí pọ̀mọkùnrin ẹgbẹ́ rẹ̀ oníṣẹ́. Àdùkẹ́ ọ̀sẹ̀ abóde àbẹ̀wò ní àdáadá. Ọjọ́ wo ìgbà tá a bá fi ọjọ́ mẹ́wàá fi lè wò. Baálé mi mo ti ń bọ̀. Baálé mi ò ẹ wò mí. Ṣé mo rẹwà? Àdùkẹ́. Ìwọ mọ̀ ní lóòótọ́. Èmi ni baálé mi. Mo rò wí obìnrin mi ti gbẹ̀ sílé. Èmi kan náà ni baálé mi. Àdùkẹ́. Ó baálé mi. Wọ́n jẹ́ ń tàn. Àtọdún tá a ti ṣègbéyàwó gbẹ̀yìn. Baálé mi. Lọ ti rẹwà lójú mi báyìí. Èyí wá túmọ̀ sí pé kí ni? Àdùkẹ́ aya mi lè bú ọ dákun ní ìyàn ni Àdùkẹ́. Ẹ ṣeun. Baálé mi o, ẹ sì ga ńláyà. Kì í sà ọ́ lọ́tún lòsì. Jà Ẹ ṣeun. máa lọ gbàgede dákun. Ẹ ṣeun o. Àdùkẹ́. Baálé mi o. Àdùkẹ́. Baálé mi ẹ wá já lọ baálé mi. Ẹ ṣeun. Ẹ ṣe. Àdùkẹ́. Baálé mi ẹjọ́ lọ. Àdùkẹ́ ọmọ mórí mi wá. Baálé mi o. Ọkùnrin takuntakun ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ìbírónkẹ́. Àṣàkẹ́ ọ̀rẹ́ mi mò ń bọ̀ o. Àṣàkẹ́ ọ̀rẹ́ mi. Bó o ní. Wo ẹni nínú mi dùn jù ọ̀rẹ́ mi. Wo ṣé wọn nìkan nínú ẹ dùn ni kódà inú tèmi gan dùn bẹ́ẹ̀ náà nínú gbogbo àwọn ará ìlú bẹ́ẹ̀ náà nínú wọn dùn nítorí pé ọjọ́ òní pẹ́ kó má dé àfàìmọ̀ ọkà. Àfàìmọ̀ ọkà ò jẹrẹ ọ̀rẹ́ mi èyí ni mo ń fojú mi ra kíkàkà. Ṣé wọn nìkan ni ó yá jẹ́ àná. Kò ṣe é kọlu akọni ọkùnrin. Ó ti mú mi bí pé kí n ti wà á bẹ́ẹ̀. Ó sọ̀rọ̀ nìkan. Bí ọ̀rẹ́ ní ìbájà olójú iná o. Ẹ wo inú mi dùn gan. Akékaka. Èèyàn ni o. Ọkùnrin mẹ́ta. Akékaka ó dàgbà sínú owó ó dàgbà sínú agbára ẹ wo ká má tanra wa jẹ èèyàn ni tá bá wá ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe yẹn fún tán èmi náà rọ̀ tí mo fẹ́ bá a sọ gẹ́gẹ́ bíi pé mo fẹ́ tún bí. Olóyè tún bíbí ìbò ni kò wá níyà tiẹ̀ ni. ṣe bí gbogbo alamọ̀ pé ìyá ẹ̀ ti ṣe. Ìyá ẹ̀ ti ṣe ìwà wa dàbí ìyá ẹ̀ àbí. bẹ́ẹ̀ ni o èmi gangan nìyẹn. ó ti yé mi bẹ́ẹ̀ ni ìyá Akékaka àlọ́ ò mọ wọn ara ẹ̀ ó mọ wọn ara ẹ̀ rárá. jọjọ ṣó ló ṣì wà ní kí n bá ṣe ni àbúrò ẹ̀ náwó lọ́wọ́ òun náà ní bá náà ẹjọ́ tó bá yàrá ńkọ́. ó dẹ̀ rí yẹn náà sọ o torí gbogbo yẹn náà ló fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀. torí pé wèrè lẹ́bí. àbí o sáńtì ó yọjú èmi gangan nìyẹn ẹ̀yin lè mọ̀. gẹ́gẹ́ kí ló dé. àbí bó ni. Àdùnní lọ́rọ́ dẹ́dẹ́ ló dàbí ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé yìí kí ló dé. akíkúnmi ọkọ mi ó dé inú ṣé ò ṣe ń rí mi. ṣé ọmọ tó sọ sí mi lọ́kàn bí mo ṣe ń wọ̀ yìí. kárí kìí ṣe pé baálẹ̀ ti rán yàn wá bí ẹ̀ẹ̀mejì ni pé ká tètè máa bọ̀ gẹ́gẹ́ bí àlejò pàtàkì ní ojúde baálẹ̀ lẹ́yìn bá ní àpadà wọnú ilé ni. kí n lọ rí irun ẹ Ọlọ́run kí n gbọ́n mi sí máa jọ ẹ gidi. àmọ́ ṣá àgbà ìyá ni ẹwà kíkún mi. kí ló rí. ìjẹta àtàná èyí tó gbọ́n mi kún tó ti kún àkúnwọ́ sílẹ̀ níbo ló tún wá fẹ́ dà mí sí. èrò torí bó ṣe múra ló dá lọ́rùn tó ní kí n tó kí ẹ mọ́lẹ̀ kí n jiyàn. wọ́n fi ṣe ọ ni. jáde àmọ́ lọ. Akékaka. mo kẹran ṣé kì í ṣe aṣọ tí àwa ẹ wo bí ẹ̀yin ọmọ wọ̀nyí ṣé kì í ṣe aṣọ tí àjọ parapọ̀ wọ̀ lẹ́bí ń ṣeré pàǹbí tẹ̀ wá wọn. àfọlá ọ̀yá ẹ̀ǹdẹ̀ Abẹ́bí ọ̀yá Abẹ́bí ẹ̀ǹdẹ̀ ọ̀yá jọ ẹ bọ́ báyìí. Abẹ́bí máa bọ̀.
ọmọ ọba ó jàre ẹ káàbọ̀ ẹ pẹ̀lẹ́ ọmọ fọdún ọba ẹni káàbọ̀ ẹ rà o. ọmọ ọba dé ọ̀yá Ẹ lọ. ẹnu ẹ kú ọdún o. Kí a má lọ pẹ́jù fún Àbí o. ìgbàgede akẹ́kàkà. Adélayọ̀ Wọ́n ló ti fẹ́ wọ̀lú. Adélayọ̀ á mọ̀ pé àwọn aráàlú ya nífẹ̀ẹ́ òun. Bẹ́ẹ̀ni, a nífẹ̀ẹ́. Àdìgún akẹ́kàkà. A nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀. Àgídí. A nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀.
ẹ̀ṣá kóró gbẹ́rù ẹ̀ṣá ṣe sùn. Àdìgún akékaka. bẹ́ẹ̀ni akékaka ni kọlọ́rọ̀ ò gbọ́ tọ́lọ́rọ̀ bá wá gbọ́ tó bá bí mi máa ti jó ké gbangba. Ìwọ tó jẹ́ pé gbogbo ìlú yìí ló dáwùjọ fún tá a fi rán ẹ lọ òkè òkun lẹ́yìn táwọn òyìnbó aláwọ̀ funfun tún mú ọ tí wọ́n tẹ̀ ẹ́ lẹ́rú gbogbo ìlú yìí náà ló tún dáwùjọ tá a fi lọ rẹ̀ ẹ́ kúrò lóko ẹrú ṣe ń tó yẹ kó wá fi sún fún wa rè ní ìwọ tí gbogbo ìlú tá a ń dúró dè pé a fẹ́ ṣẹ̀yẹ fún ẹ eléyìí jẹ́ kàyéfì akékaka. nígbà tí àwọn òyìnbó amúnisìn tí wọ́n pa ìyàwó àti ọmọ ẹyọ kan ṣoṣo tí Olódùmarè fi ta mi lọ́rẹ tí wọ́n tún tà mí sóko orílẹ̀ kejì kí lẹ ṣe ń gbà náà. a gbìyànjú. ìgbìyànjú yóò tó. bẹ́ẹ̀ ni lẹ́yìn ọdún mẹ́wàá ló kó ẹrú mo tọ òyìnbó amúnisìn lọ mo ní kó fún mi láǹfààní kí n kó gbogbo ìlú mi lẹ́rú bẹ́ẹ̀ ni kí n wá dà yín sínú igbó kẹ́ ẹ máa wakùsà gbogbo ohun àlùmọ́nì tí ń bẹ nínú igbó kẹ́ ẹ máa kó wá fún mi kí n máa kó fóyìnbó mo ṣàlàyé fún inú rẹ̀ dùn ó sì gbà sí mi lẹ́nu. akékaka àmọ́ bí ó wà ní bẹ́ẹ̀ni àmọ́ bẹ́ẹ̀. bí ọ̀rọ̀ dé jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ́. tọ́tọ̀ ẹ wò mí dáadáa o ológun lèmi o ológun ìdábà aṣẹ́rẹ́lógún pa. akékaka níwájú èmi baálé ọkọ ìlú lóòtún tí wàá pàṣẹ mọ́dánwò. ẹ̀yin ọmọ ogun ẹ mú baálẹ̀ ẹ lọ rè dáná sun baálẹ̀ lóye. bàbá mi gbélé o bàbá mi gbélé o ìbọn bàbá mi dákun gbélé ẹsẹ kí bámbẹ́kùn mi ẹ wo bàbá mi ilé bẹ́kùn yọ onígbàlẹ̀ o adarun gbọdọ̀ dèrò ayé o adarun gbọdọ̀ dèrò ayé o bàbá mi gbélé o bàbá mi má wọlé o ẹ má wọlé o. Akékaka kọ́lọ́rọ̀ ó gbọ́ ọ̀pọ̀lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe. Ọmọkùnrin tí pọ̀ ọmọkùnrin ẹgbẹ́ ẹ̀rọ níṣẹ́ o. Àwọn ògiri kọ̀rọ̀ bí ọ̀rẹ́ ní ìbàjá. Kò sí ẹni tó gbọ́dọ̀ wọ ojú ẹkùn láì ṣáwọ́. Agbọ́dọ̀ wọ fìdí ẹ̀ bọ́. Àlùkò lè ìtọ̀ yóò wà ní ìtọ́jó ní ìtọ́jó. bàbá tí ò ń jà àti sálọ ìbọn dáhùn lára rẹ. ẹdúbẹ. mo ti ra àwọn àbí sẹ àwọn àbí mo ti gbá bẹ̀bí ẹ bá ń pè jájájá rẹ ṣé ẹ rí lọ́nà ẹ bá ń wá ẹ bá mi wá ẹ bá ń kò lè sí lọ́nà ẹ bá ń wá ẹjọ́ akíkú mi wá àwọn ọmọ yìí. ọbẹ̀ ọlọ́run máa ṣàánú mi ọlọ́run máa ṣàánú mi lórí àwọn ọmọ jí ó wọ́n máa jẹ́ fojú sunkún ọmọ. ọbẹ̀. mo ti gbóhùn ẹ mo ti gbóhùn ọmọ mi mo ń gbóhùn ọmọ mi. níbo ló wà. ẹbí rẹ. a ò rí ẹ. mo wà lábẹ́ abẹ́gi bí. ọbẹ̀. ọbẹ̀ yọ lára. ẹ wọ ọmọ mi inú òkun ẹ wọ ọmọ mi. Oya tọ́jú ẹ bọ́lẹ̀. náà bá tọ́jú bọ̀ lè kó fà ọ́. tọ́jú ẹ bọ́lẹ̀. ọwọ́ nìyẹn oya ṣé wọ́n mú. ẹ bá sá lọ. Akékaka kọ́lọ́rọ̀ ó gbọ́ lọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe. Olójú iná o. Akíkú mi.
Akínkúnmi. Akínkúnmi. Akin. Akin. Ó ti dé o, ó ti dé o, kò sẹ́ni tó gbé lọ́wọ́ ojú ẹ̀. Akin. Àtẹ̀lẹ̀ báṣubàṣu bí ẹni ọlọ́run kárẹ̀ lé lọ́wọ́ ni. Olówó o lè gbowó lọ́díṣẹ́ o. Ẹ wo ẹnikẹ́ni tó bá gbìyànjú àti àlọ́tẹ̀ yìí ẹ fẹ́ pàdánù ó yá ẹ kọjá. Ọmọ mi ni ọmọ mi. Ìṣó Àbẹ̀bí máa sáré lọ. Àbẹ̀bí máa nìṣó wájú. Àbẹ̀bí máa nìṣó máa lọ máa sáré Àbẹ̀bí máa sáré lọ. Ẹ wo mi ẹni tí sọ̀kò bá tójú ẹ̀yà kìlókò tó bá gbẹ́dúrà aláṣà yóò ṣe kí ni yóò sápamọ́ ni ìkòkò ńláwọ̀lú. ẹ mẹ́ràn so. ìkòkò ńláwọ̀lú o. Ẹ wo bàbá ti kún un ráì àwọn òjòyè wọn wọ̀nyí ẹ bá ń gbàlẹ́kẹ́ ọrùn wọn ẹ gbà ọwọ́ wọn ẹ bọ́sọ̀ lọ́ra wọn wọ́n ti dẹrù ìmọ̀ ẹ̀ka látọ̀ lọ. Bẹ́ẹ̀ èyí tó bá wá lórí láyà tó bá di apá lásán ẹ gé ó gbé ẹsẹ̀ ẹ gé bó bá lanu lásán ẹ gé ahọ́n rẹ̀ dànù tó bá wá mìírí ẹ gbé ọrùn rẹ̀ dànù fún mi. Ṣé wàá rè yìí èyí bá lẹ̀ ẹ bá dáná sun ẹ dáná sun. Akíkaka ìwọ ní kí wọ́n dáná sun mí lóye ẹ̀yà alálẹ̀ lè yó ó yẹ wá gbóhùn mi dáṣẹ́ èyí tí mo bá wí lónìí ẹ jẹ́ ká ṣe ogun Akíkaka o gbogbo aráàlú yìí ló gbé eléyìí ó ti fi èyí yóò tún fi gbé wa jẹ gbogbo àwọn kéèyàn ẹnikẹ́ni tí wọn náà bá gbẹ́ lẹ́yìn àwọn náà ni ó pàpà fi gbé ẹ jẹ. Irọ́ ni ẹjọ́ dìgbà náà náà ká bá wo ẹni tí èmi kìíní burúkú yóò gbélé yìí tí ó fi gé mi jẹ. Ẹ dáná sí ẹ sùn. Àwọn kiri kọ̀rọ̀ bí ọ̀rẹ́ ní ìbàjá kò sẹ́ni tó gbọ́dọ̀ wọ ojú ẹkùn láì ṣàwọ̀ agbẹ́dọ̀wọ̀ ti di ẹ̀bàrọ̀ àlùkọ́dọ̀wọ̀ ti di ẹ̀bọ̀sùn lékèlékèdọ̀wọ̀ ti di ẹ̀bẹ̀fún olójú iná Akíkaka o obìnrin ìwọ aláriwo tó pàpà. Ẹgbẹ́sẹ̀ ńlẹ̀ àbí nǹkan ṣe é ni. Ẹni tí ò bá ti rí ẹjọ́ tí bọ́bọ́ lọ́rùn ẹjọ́ tí bọ́bọ́ lọ́rùn. Kí ni mú mi? Orí yóò lè kó yíyọ ní ilé ìtẹ́kùn sí yìí. Orí yóò lè kó yíyọ. Ẹyin. Lójú ọ̀nà. Ẹ̀rì. Mo rò kórìí yìí burú lọ́rùn yìí àná.
ìbọn mi wà kíkẹ́ o wọ́n ní ìyín bọ̀. bí n tilẹ̀ kúrọ̀ ṣùgbọ́n apá ọ̀bẹ ọ̀ka ẹ sọ fún wọn kí wọ́n má kọlù mí kí wọ́n bá kọlù ogun mo lówó mo lóògùn mo sì lọ́mọ ogun. bẹ́ẹ̀ni. ẹ wo mi fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mi ọjọ́ kan nínú mọ́gí èmi yìí la kíkàkà kọ́ lọ́rọ̀ ògbó ń bọ́ lọ́rọ̀ bá wa gbọ́ tó bá wa bí mi ń bá sì jọ kéńtà gbangba. ẹ wo láti wákàtí ìlọ gbogbo yín ti di ẹrú mi. ń wàá dà yín inú igbó ẹ mọ̀ wàkùsà tàbá wa rẹni tẹ́sù ṣe nù yín tó jí nǹkan àlùmọ́ọ́nì tàbí tó jí nǹkan ọ̀rọ̀ lù ú tó bá sọkùnrin máa ní wọ́n gé nǹkan ọmọkùnrin yẹn dà. kò tí ì tán ṣùgbọ́n tó bá ṣe obìnrin máa ní wọ́n tìrín gbóná bọ̀ lójú ara. bẹ́ẹ̀ ni ẹ wo mi láti wákàtí ìlọ ẹrú mi ní gbogbo yín ẹ̀yin ẹ̀ṣọ́ àwọn tó bá jọ́kùn inú wọn tó sangun ẹ kó wọn rèlú àkókò níbi tá a ti ń kọ́ wọn ń ṣe ògùn jíjà àwọn tó bá wá jóbìnrin láàrin wọn ẹ dà wọ́n pọ̀ máwọn ẹrú. ẹ méyì tọrẹ wà ń wá fún mi ẹ mú wá fún mi. ẹ bílẹ̀ wọ́n dà yín bá jiná tuntun ọ̀yẹ́ bílẹ̀. ọjọ́ ọmọ mi tó ṣaláìsí òun ìrọ́pò rẹ̀. mo lọ́rọ̀ sọ. èmi náà lọ́rọ̀ sọ. kí lẹni tẹ́ fẹ́ sọ. akékaka ọkùnrin ogun ẹni tí wọ́n ń tì sígbó tí ń tirẹ̀ sójú ọ̀nà dákun ọmọ mi méjìlẹ̀ ti kó lẹ́rù inú mi ìbádùn bọ́ ọ bá lè yọ̀ǹda kan fún mi. àwọn ọmọ òun dà. Àkànní Àdìó àwọn rè ń wò bí ju méjì lọ. ọ̀rọ̀ yín yé mi. Bàlọ́ mi. Ní bàbá rẹ̀ ń bọ̀. Àkànní. Bọ́ọ̀bà tábà bẹ̀ ń bọ̀, wọ́n bẹ̀rí àbúrò ẹ̀ sókè. Pa mí. Mọ̀jẹ̀ wọ́n pa mọ̀jẹ̀ wọ́n pa àbúrò rẹ̀. Èmi ti balẹ̀ ayé débì kan. Kí n má pàwọ́ àtàbúrò rẹ̀ pa mí sẹ́. Akẹ́kọ̀ọ́ kọ́lọ́rọ̀ ó gbà pọ́lọ́rọ̀ gbàgbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe. Ọmọkùnrin tí pọ̀ ọmọkùnrin ẹgbẹ́ ẹ̀rọ níṣẹ́ o. Àwọn ògiri kan bí ọ̀rẹ́ ní ìbàjá. Kò sẹ́ni tó gbọ́dọ̀ wọ́n. Mo fẹ́ sọ pé mo mọ oúnjẹ sè dáadáa nílùú yìí. Bó bá léèyàn mọ oúnjẹ sè, èmi lálákọ̀ọ́kọ́ ènìyàn tó mọ oúnjẹ sè. Mo wá wojú àwọn jagunjagun yìí, mo wá rí i pé bí ó ti mọ̀ pa wọ́n, ẹ jẹ́ n sáré bá yín dáná fún wọn. Èyí tó sọ ń dà yóò dà fún ọ. Ta tún mọ oúnjẹ sè nù yín? Ta ni? Ta mọ oúnjẹ sè? Akẹ́kọ̀ọ́ lórúkọ mi. Ìbí kàkàkà, ẹbí ti kàkàkà. Èmi akẹ́kọ̀ọ́ lọ́rọ̀ ògbó. Bọ́lọ̀ bá wa gbọ́dọ̀ bá bí mi. Má ti jó bẹ́ẹ̀ dáadáa. Ẹ wo ìkòkò lọ́wọ́lú. Ẹ mẹ́rin o. Ọmọ pààyàn lẹ́rìn pọ̀. Olúwa mi ẹ dákun mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè ní o. Sọ́nlẹ̀. Ẹ ṣeun Olúwa mi. Ọmọbìnrin kékeré tẹ ní ká mú kúrò nínú àwọn ẹrú lọ́jọ́ òun. Ẹ dákun Olúwa mi ẹ jọ kí ni tọ́mọ náà fi yàtọ̀ láàrin wọn. Lóòótọ́ ẹ̀ ń ṣe lálàyé fún mi àmọ́ kò yé mi dáadáa. Olúwa mi
olúwa mi. nígbà tí àwọn òyìnbó kó mi lẹ́rú tí wọ́n pa ìyàwó àti ọmọ mi. mo ṣalábàápàdé ọmọ haúsá kan òun náà jẹ́ ẹrú àjọ ń ṣeré ìfẹ́ nígbà tó takoko kan àṣírí tú olólùfẹ́ làwa méjèèjì ó dé nǹkan ọmọkùnrin mi wọ́n wá tọ́jú egbò mi kí n má bàa kú èyí túmọ̀ sí wípé n ò lè bímọ mọ́ láyé wọ́n á mọ ọmọbìnrin tá à ń wí wọ́n wá tàn egbò náà bọ̀ lójú ara ó gbàbẹ̀ kú olúwa mi. ọ̀dájú mà làwọn òyìnbó aláwọ̀ funfun yìí o ṣé yóò wá pọ̀ jù báyìí olúwa mi. àmọ́ síbẹ̀síbẹ̀ olúwa mi èyí tí ìṣàlàyé ìdí tọmọbìnrin náà fi yàtọ̀ láàrin. kò yí ọ ní olúwa mi. ọmọ mi táwọn òyìnbó aláwọ̀ funfun pa yìí bó ṣe rí gẹ́lẹ́ bẹ́ẹ̀ lọmọbìnrin yìí. ọ wàá ṣe nǹkan kan fún mi ọ lọ rí fíìmù fúnlẹ̀ gbogbo ìlú bá a bá rẹ́nikẹ́ni tó lò ló ní ọmọ yìí ẹ pa bá a ṣe ń pajá sógun. ó dà kó burú olúwa mi mo ti gbọ́ yín gbogbo àlàyé yín pátá ẹ̀ ló yé mi. mo wá fẹ́ ṣètò àti mọ́mọ́ lọ́ọ̀lù ọba wọn ngbọ́ bá dàgbà tí ọ̀ràn tí àwọn òbí rẹ̀ mọ́ ń dá padà wálé ìwọ náà lọ́ọ́ bá ń ṣètò rẹ̀ o àmọ́ wá gbọ́ o Àríkẹ́ ni wọ́n mọ̀ pé o. Àríkẹ́. bẹ́ẹ̀ ni. ẹ pẹ̀lẹ́ bàbá. ẹ pẹ̀lẹ́ bàbá. ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wà yìí bàbá ó yẹ kẹ́ ẹ ṣe máa sinmi kò yẹ kẹ́ ẹ tí ì máa fi ara yín ṣe wàhálà kankan rárá ó yẹ kẹ́ ẹ sinmi dáadáa. mo mọ̀ pé ó yẹ kí n sinmi èmi gan mọ̀ àmọ́ lọ́wọ́ yìí ìdúró sí ìbẹ̀rẹ̀ òsinmi. ẹjọ́ náà nígbà wo ni mo sùn náà. bàbá àti ìrọ̀lẹ́ ìjẹta lẹ ti ń sùn kódà omi àgbọn àtàgbóra fún yín ló gbé yín dúró báyìí. ẹ ṣeun mo dúpẹ́ elédùà ó yan aládùúró tì fẹ́yìn náà. mo kúkú mọ̀ pé wọ́n ti gbé ọmọ mi ọkùnrin lọ ìyàwó mi àtọmọ mi obìnrin ibi tí wọ́n wà ní mi ò mọ̀ títí dàkókò yìí ọlọ́run ó gbàdúrà mi yóò ṣàánú mi àtàwọn tó nílẹ̀ yóò ní jẹ́ kíyà yóò jẹ wá gbé. bàbá ká má parọ́ níṣojú wa báyìí ni wọ́n ṣe mú ìyàwó yín àtọmọ yín obìnrin tó ṣe mú wọn lọ. àmọ́ ẹni ò bá tó gèlètè kò gbọ́dọ̀ máa mífìn láàṣẹ lè sọ nǹkan kan torí pé a ò ní ohun èròjà tá a fi kojú wọn wọ́n sì pọ̀ jù wa lọ. èmi gan mọ̀ pé bí mo kúkú rí wọn àmọ́ ọgbọ́n làgbàlagbà fi ń sá fún ẹran ńlá o a ò ní fún wọn lára mọ́ a ò sì ní pariwo a ò ní ṣe bí ìgbà tá à ń bínú àbá ń jà ara wọn ò ti balẹ̀ àwọn ò ti lérò pé a ti gbàgbé ohun táwọn ṣe sí a lójijì a wà padà wọ̀ wọ́n là ìgbà náà ni wọ́n tó mọ̀ pé kíjìpá ìṣàwọ̀ kò jù báwọn lọ. ìyẹn jẹ́ wípé a yàbò wọ́n láì lérò tẹ́lẹ̀. bẹ́ẹ̀ ni ọgbọ́n làgbà fi ń jà àmọ́ bọ́rọ̀ bá rí báyìí ohun gbogbo ló lákòókò ọ̀rọ̀ ti dọ̀rọ̀ òru rèé òru là á ṣèkà ọmọ tó bá ṣe lọ́sàn-án ò ní fara rí lọ tó bá dòru tọwọ́ ti pa tẹ́sẹ̀ ti pa àá wà á kóhun ìjà àá wà á wọlé tọ̀ wọ́n kí wọ́n tó fura iná ti bọ́ọ̀lù wọn àwọn tó nílẹ̀ yìí yóò jẹ́ ká jáwé olúborí àwa là á jáwé olúborí nìkan ẹ kàn dira yín lótùṣù ọwọ́ kẹ múra kankan á borí ọ̀rọ̀. bàbá àmọ̀ràn yìí dà. èmi gẹ́gẹ́ bí ẹnìkan ó faramọ́ o torí pé tọlọ́mọ kan ló ṣòro kó lè fi ṣojú ẹ̀yin kọ́
àfàràmọ́ ti jẹ́. bọ́rọ̀ bá ti tán náà. ẹ mú ẹyin wọn ti báyìí ẹ mú ọdún kò báyìí kọ́kọ́ mú ọdún kò báyìí lọ. ẹ pẹ̀lẹ́. olóyè ọ̀tún. ìyálóde. Elédùà máa gbà wá lọ́wọ́ Elédùà máa gbà wá lọ́wọ́ ìjọba amúnisìn. ṣé bọ́ ní tójò bá po ṣé bọ́ ní tí iná bá jógi tó bá jọ́pẹ̀ á fi ọ̀nà sílẹ̀. ó ṣe wá jáwọ́ olóyè làwọn á di ẹrú lọ́wọ́ ìjọba akẹ́kàkà. Elédùà. ìyálóde ìyálóde. ọ̀tún. èmi kúkú mọ kíndé kan dájú wípé ojú tó ń pọ́n wo kì í ṣàpọ́nkù ìyá tó sì ń jáwó ìyálóde àtàlà ni bó pẹ́ bóyá a máa fọ̀rọ̀ iṣẹ́ rìnrìn ni. olóyè ọ̀tún. ìyálóde. àwa ló di olóyè tí àwa di ẹrú. ó jẹ́ fọlóyè lẹ̀. ṣebí tákẹ́ kàkà bá sọ fún wa tó bá ní ká darapọ̀ mọ́ òun a darapọ̀ mọ́. ìyálóde gbọ́. àmọ́ yàtọ̀ ṣe wáyé ti pọ̀ jù. ìyá ipò jù lọ́wọ́ akẹ́kàkà. ìyálóde ó jẹ́ ká ṣiṣẹ́ o èmi ò ní fẹ́ káwọn kinní burúkú ìdé bíbá ìkan bá wa pẹ̀lú wórówóró yìí èmi ò ní fẹ́ kọ́ ṣe bí ṣíkàṣíkà o ǹdẹ́ kò já ṣiṣẹ́ ó yá ìjà ṣiṣẹ́. ẹ wo ẹ̀yin olóyè ṣé bómi tó tán lẹ́yìn ẹja òun ló yẹ kó di èrò ṣàsùn. bẹ́ẹ̀ ni. ẹ wo ẹ̀yin olóyè bá ṣe bẹ̀rù lábẹ́ ọmọ àdúrà ní ká máa gbà sí Elédùmarè kọ́ lọ́ọ́ kó kó gbogbo wa yọ. Elédùà wa kó wa yọ. ẹ wo ẹ̀yin lẹ fẹ́ àdúrà o ní tèmi ìtẹ́mọ́ kẹ wá gbọ́ bọ́sẹ̀rẹ̀ bá pọ́lá kan jù oúnjẹ oko níbẹ̀ yẹ o tẹ́ ẹ gbọ́ mi ẹni bá wá láyà nù yín tó láyà bíi kìnìún kó tẹ̀lé mi ká lọ wọn ò sì ń bí nísìnyí o bí wọ́n ṣe ń lọ yìí ẹni tí bá pàdé nínú wọn wọ́n pa yànnà ni ẹ wo mo ti gbọ́dọ̀ nínú oko ìsẹ́mọ́. alukoro ó mọ̀ sí dẹ́mi rẹ légbodò. ẹ̀mí wo ló ń dá légbodò ẹni tí bá pàdé nínú wọn wọ́n pa yànnà ni ìsẹ́mọ́. arọ́kọ̀ lẹ́lẹ́yìí o gbogbo yín. bẹ́ẹ̀ni a tún lè fẹ́ rí olórí burúkú mi nínú yín ìtò máa fẹ́ sá lọ mẹ́tò ìbọn mi kì í. ẹni ọlọ́wọ́ kò tí ì dá ẹni ọlọ́wọ́ lẹ́wọ́ kò tí ì dá alágbára tẹ̀lẹ̀ jẹ́jẹ́ kí ni mú ọ. ènìyàn ṣọ́ra ilẹ̀ ń yọ ẹni ọlọ́wọ́ lè mú kò tí ì dá alágbára tó nítọ̀ ló ń bá ṣé iṣẹ́ ni wọ́n ṣe o. olórí òun kò kó láwò olóhùn aṣọ òkèdí ilẹ̀ onítọ̀ ló ń bá o alágbára tó nítọ̀ ló ń bá o pẹ́lálá òun tó lọ sókè pẹ́lálá òun tó lọ sókè bàbá ta ló lè mú bí bàtà bá rọ́kọ̀ lákọ̀ọ́lá ó ṣètò tí ó yà ni o lálá tó lọ sókè ilẹ̀ ló ń bọ̀ bí bàtà bá rọ́kọ̀ lákọ̀ọ́lá ó ṣètò tí ó yà ni o lálá tó lọ sókè ilẹ̀ ló ń bọ̀ ẹni ọlọ́wọ́ lè mú kò tí ì dá ọ ẹni ọlọ́wọ́ lè mú kò tí ì dá ọ alágbára tẹ̀lẹ̀ jẹ́jẹ́ ènìyàn ṣọ́ra ilẹ̀ ń yọ ẹni ọlọ́wọ́. a máa ṣe ibi ẹranko ni ẹ mọ̀ pé ológun ni wá àwa akọni ìfẹ́ sí yín ẹ lẹ́yìn ògbà. irọ́ tábí mi èmi gbà tèmi o kódà mo nífẹ̀ẹ́ yín òun ni ò gbà ó. ó ń parọ́ ọmọ mi ni ẹ má dá lóhùn. bẹ́ẹ̀ ni sọ kí ló mú ẹ tí mo pè láyọ̀ tó wà ẹ kí ló mú ẹ wo bí èmi á máa pààyàn torí nǹkan bá mi. bẹ́ẹ̀ni ẹ mọ̀ pé ó dùn ni. tọ́jú rẹ̀. ó yá dúró bẹ́ẹ̀ máa bọ̀. kí ló ṣe. ó jí wúrà ni. bí wàá jí wúrà. wọ́n jí wúrà. bọ́ọ̀bá yọ ọ́ lẹ̀ bọ́ọ̀bá yọ ọ́ lẹ̀. ẹ dọ́kun ẹ jà ẹ ṣàánú
ìtàn bọ̀ ya bẹ́ẹ̀ni ọ̀tọ́jú rẹ̀ bẹ́ẹ̀ bá kọjú sí sẹ́yìn ẹ fọlẹ̀ kí ló ṣe. ó ju wúrà ni. ẹ jí wúrà tẹ́ ẹ sì mọ̀ pé èèwọ̀ ni fún ẹnikẹ́ni láti jí wúrà ọwọ́ tiẹ̀ a máa gé ni ṣé wàá rí wọ á kiri bó lójú ara mi. ẹ dákun ẹ ṣàánú mi ẹ dákun ẹ ṣàánú mi ẹ dákun òjò ẹ ṣàánú mi wọn ò jí wúrà mo bá wọn tọ́jú ẹ ní ẹ dákun ẹ jọ̀ọ́. ẹni ọlọ́run lè mú kò tí ì dá ọ ẹni ọlọ́run lè mú kò tí ì dá ọ. májèlé rẹ kò lè gbóòórùn eléyìí ní oúnjẹ o kó ló búkú rẹ bá ti gbé jẹ báyìí ọ̀run làlà. ìyún náà dáa a jẹ́ wípé ọwọ́ tí alákọ̀ọ́rí rẹ̀ nù ní gbogbo wa náà pátápátá la bá bọ́ lọ́wọ́ ọkọ ẹrú àbí. ẹ wò èmi ń wò pé ká má dóun nìkan fún o ká fún àwọn ọmọ ogun rẹ̀ náà torí ẹ̀rù ń bà mí o. ìyún náà dáa. mi fi yún un lẹ̀ a ti ṣètò láàrin ara wa bó lórí wọn bá ti kú báyìí á bo àwọn ọmọ ogun rẹ̀ bí iṣu ni. àmọ́ ẹ̀rù ń bà èmi o èmi ń wò bí ká má lò májèlé yìí o yóò lẹ́yìn o ṣé ẹ mọ̀ wípé àwọn ọmọ ogun rẹ̀ ní ìṣòlójú wọn mọ̀ ń yọná bí olórí ibú kan ní ọmọ yọná wọ́n lè láwọn fẹ́ gbẹ̀san o. ẹ̀rù ń bè mí náà. wù mí bí a ò bá gbé ìgbésẹ̀ tó nípọn báyìí ẹ wù mí bá a bá pàjánà kó kátìwó rẹ̀ bọ́lẹ̀ ìpọ̀nrí ìgalà ò ní rí ni kó sáwọ́ gbé tìwótìwó a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tó nípọn báyìí ni. bàbá ó yẹ jà fisi kíákíá ní kíákíá. ìyá wa orí náà. ẹrù rèé o lọ sí arajọ yìí owó tabua. olúwa mi ó tún sì kú bẹ́ẹ̀ ni tó bá tún yà á tún ní káwọn ọmọ tí ń wakùsà wọn kí wọ́n tún gbìyànjú ẹ̀ á tún sì mú jáde. kì í mọ̀ ṣeré. bẹ́ẹ̀ ni olúwa mi. kárí láyé. olúwa mi o. ọkàrí ìgbélé mi ọkàrí. gbogbo ẹsẹ̀ eré gidi ló ṣe dáadáa yìí owó ti dé inú mi ti dùn bàjẹ́ ebi ọ̀pá mọ́. àìwọ́ bọ́ àyè dágbére ní kó o jókòó kó farabalẹ̀ kó o mọ jẹ́ tiẹ̀ kó o jẹ́ dáadáa. lóòótọ́ dàpọ̀ sí lórí ilẹ̀ mi ní ìrìnàlẹ̀ tí mo wò. olúwa mi kò má síbi tọ́wọ́ jẹrin òde. lóòótọ́. lágbègbè yìí àrímbẹ̀ bó sì jẹ́ ní ìlú yìí náà ní láàrin ìlú ẹ kò síbi tá a ti lè mú jáde ẹ̀yin lẹ ní gbogbo olúwa mi. ọ̀gá. ẹ wo agbé bá mi ṣe o mo tìyẹ́ ẹ̀ bá ró àlùkò bá mi ṣe mo tìyẹ́ ẹ̀ bó sùn lékèlékè tó bá mi dánrù rẹ̀ wò yẹ́rẹ́ bẹ́ẹ̀nu bẹ́ẹ̀ fún láàfin èmi Àdìgún Adékàkà. ẹ wo wọ́n bẹ orí Àdùnní àti Ìbídùn náà wọ́n wàá fi kọ́ sínú àgbàlá tí àwọn ẹrú yòókù bá ti rí wọ́n mọ̀ wípé Àdìgún Adékàkà ò ṣe é fojú di ẹ bẹ́ orí wọn dànù. aṣẹ́gun olúwa mi. olúwa mi ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ dákun ẹ mọ̀ ṣe bẹ̀ sí tó ẹ wo ẹ mọ̀ fìyà jẹ aláìṣẹ̀ ṣe rí èmi gangan ni mo ti ṣe ibi bẹ́ẹ̀ ni olúwa mi ìyàwó ò mọ̀ kankan nípa rẹ̀ kódà ìyàwó Àdùnní tẹ̀ ń wò yìí wọ́n nífẹ̀ẹ́ yín gidigidi gan ni tó bá jẹ́ pé ìyàwó mọ̀ kankan nípa nǹkan tó wà lẹ́yìn wọ́n lè ti jẹ inú oúnjẹ yìí kó ti gbá kú ikú olúwa mi. lóòótọ́ ni. ẹ dákun foríjì ẹ dákun foríjì mi jọ. tó bá rí bẹ́ẹ̀ ẹ jẹ́ kí Àdùnní ó padà ságbàlá mi bí títí bẹ̀rẹ̀. ẹ lọ bá mi rí Ìbídùn mọ́lẹ̀ lóye. orí rẹ̀ nìkan ni mo fẹ́ kó wà níta kóòrùn ó pa kójú ó pa bẹ́ẹ̀ ni kẹ́ni bá súnmọ́ ẹ̀yìn ń bá ṣé ẹ wá rí èyí àdìmúlà
tí wọ́n jọ mọ̀ ń pa rẹ̀ ibikíbi tó bá wà lórí ilẹ̀ alàyè ẹ wá kan fún mi kẹ wá gbé wá sáàfin èmi Àdìgún Akékaka ọwọ́ mi báyìí ni wọ́n yọ ojú wọn. ọkùnrin takuntakun ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bíjà bó bá dúró ìyìnbọn bó bá bẹ̀rẹ̀ ogun ni ọdẹ tó ṣọlọ́dùmarè orí ẹ̀gùn ló máa kú sí kò sẹ́ni tó gbé lọ́wọ́ ojú ẹkùn láì ṣáwó. Lágún ibi ló wà ebi wà wàhálà ti wà o. kiri àdìmú láti sálọ. àdìmú láti sálọ ìmọ̀ ló wà ọ̀nà kéde ọ̀nà kéde Akékaka wọ́dọ̀ ló ọkùnrin tí sọ̀rọ̀ kan mò ń bọ̀. ojú òní ṣẹ́gi òréré ojú aláró wọn ìtólẹ̀ aró ojú amọ̀kòkò wọn ìtólẹ̀ amọ̀ àìgungi akóni àìgọ̀pá kó èèyàn lọ́nà dídàdà bèrè bá lugi àfẹ́kù. ẹ̀dúró èmi ń gbọ́hùn ẹ̀ ń gbọ́ ó dà pé afẹ́fẹ́ ló ń gbé wá ẹ jẹ́ ká súnmọ́ ọwọ́ wájú. ẹ̀rù mà ní bàbá o ẹ̀rù mà ní bàbá ọ̀nà ló jìn ẹ̀rù ní bàbá ẹ̀rù mà ní bàbá o ẹ̀rù mà ní bàbá ọ̀nà ló jìn ẹ̀rù ní bàbá dákun dákun ẹ̀rù mà ní bàbá o ẹ̀rù mà ní bàbá dákun ẹ̀rù tó lọ́mọ lára ẹ̀ dákun ẹ̀rù tó ní dààmú lára ẹ̀ dákun ẹ jọ̀ọ́ ẹ̀rù mà ní bàbá o ẹ̀rù mà ní. ó bá wà lára o kó má bà jíire o bó wà jẹrè o kó má bà jíire bá Akékaka bá ti jíire o àbùṣebùṣe ẹbí ti kákáká o ikú bọ́mọ rìn ọmọ òfura òun náà ló dẹrù tí gbéra ẹ̀ kórí ẹni ọkùnrin kúkúrú tí pẹ̀lú gúgùn ránníṣẹ́ o òun gángan ní kú tí kò gbọ́dọ̀ pa òun gángan láwọn àrùn gbọ́dọ̀ ṣe. àárú àwọn ọmọ mi ń sọ mí ìjọ òdo ti gbúròó àwọn ọmọ ìgbẹ́yìn. mo ń gbúròó wọn díẹ̀díẹ̀ náà ni kò sáà mọ̀ pé òbí òun ti wà lọ́dọ̀ àwọn ológun ó ti ń kọ́ṣẹ́ ológun àmọ́ ṣáṣọ wá rí Àbẹ̀bí bí mo ṣe gbúròó rẹ̀ sí ni wípé lókè òkun tóun wà ń bẹ̀ mo ló ti rẹwà mo ló fẹ́ wà jọ bí mo ló wá ń dàgbà nínú ọgbọ́n lójoojúmọ́ ibi mo gbúròó wọn sínú Akínkúnmi. ọlọ́run mọ́mọ́ jẹ́ ń kákùnrún jẹ́ ń rá àwọn ọmọ mi. ọlọ́run ò jẹ́ àrí wọn. Elédùà. òṣìṣẹ́ sọ. tàlàbà sọ. Akínkúnmi ó sì jẹ́ máa bọ́ ọ lọ. mo gbọ́. jẹ́ máa bọ́ ọ lọ ṣàánú mi nítorí ọlọ́run ohun tójú mi rí bí yóò dá ilé mọ́ ròyìn fún wọn ni Akínkúnmi bó o bá rí mi nínú ìyá ní òun. rọra sọ̀rọ̀ torí atẹ́gùn o kátẹ́gùn má lọ rè gbé ọ̀rọ̀ rẹ lọ báwọn ọ̀tá. ṣó fẹ́ gbọ́ àìkọ́jú sáré títí ká fi ẹ̀yìn ẹsẹ̀ kọ kò dẹ̀ fígbà tí má gbó yìí padà sórí ibi tó o fẹ́ kí igi wó sí igi ó padà wó síbẹ̀. ọlọ́run síbẹ̀. èmi àtàwọn ọ̀dọ́ ìlú a ti kórajọ o a ti ń gbìmọ̀ pọ̀ bí a ó ṣe wá kọlù wọn tí gbogbo irú ẹ̀yin báyìí yóò fi ní ìtúsílẹ̀ láìpẹ́ dẹ́ni wọ́n bẹnikẹ́ni sọ a má bẹnikẹ́ni sọ. láyé wọn ò lè gbọ́ lẹ́nu mi ṣáà wàá máa sọ̀rọ̀ rẹ̀ jáde ẹ̀yin Akínkúnmi bẹ́ẹ̀ bá wá ọ̀gànjọ́ òru ni ẹjọ́ jẹ́ o kó sì jọjọ́ àbámẹ́ta torí ọjọ́ àbámẹ́ta wọn mọ mọ ẹmu mo ń mutí bí ẹni wọ́n ṣépè fún ni mo ń wàásù títí dọ̀sán ọjọ́ kejì pé dìde ńlẹ̀ níbi wọ́n máa ń mọtí yóò dé. ìyẹn ní gbogbo ọjọ́ àbámẹ́ta mẹ́ta. bẹ́ẹ̀ ni Akínkúnmi. bọ́rọ̀ bá ti wá rí bẹ́ẹ̀ kò sí wàhálà. èmi ò dùn bá ìṣá o ìbílẹ̀ ti bẹ̀ mí èmi ò wà tọ́ka bẹ́ẹ̀ ṣe rìn
bẹ́ẹ̀ ṣe wọlé fún yín. ó dà bẹ́ẹ̀ kò sí wàhálà ó ti di ṣíṣe. ọlọ́run mo kí ni ìgbà ìyá rẹ̀ tún kún sí àbíwọ̀ náà ò rí bó ṣe rí. Akínkúnmi nínú ìta wà náà iná. kò ṣe fi sára kó ara bó ṣe ń sọ̀rọ̀ gan ara mi ṣe sìgìsì yóò mo ti rí ẹ. àmọ́ mo mọ̀ sọ fún wọn wípé mo wá jẹ́wé jẹ́ǹjẹ̀ mí mà ní bí mo bá fi pẹ́pẹ́rẹ́ mo ò débí ìbá mi. ẹ ò lè pẹ́ torí mi ò ní jẹ́ òpẹ́ ohun mi kí n jiyàn mo fẹ́ kọlù ẹ kí n kàn ẹ́ bí àgbò kí n rún ọ. ṣé ẹ ò ní tètè dé ìwọ náà mọ̀ ibẹ̀ ló mọ̀ tí mo fi ká wa ó wà bẹ́ẹ̀ ni. mo mọ̀ pé ó máa ń pẹ́ kí n tó dé tí n bá ń rún ẹ lọ́wọ́ àmọ́ lọ́tẹ̀ yìí kò lè pẹ́ ohun tó máa ń fa pípẹ́ ni pé bí n bá ṣe sùnlé tí mo sùnlé igbá ìyá rẹ ó lè pẹ́ ṣùgbọ́n ẹ̀yìn lèmi ó gbà wọlé lákòókò yìí. àṣọ ò ní pẹ́ o kó o ṣe ní kíákíá. ẹ̀yìn kì í pẹ́ n ó rún ọ gidi. tètè wá ní o ìgbòho eléyìí ṣe ẹ̀yìn náà mọ̀ ń pẹ́ bẹ́yàn bá fọpọlọ ṣe o. ọ wà kó aṣọ rẹ báyìí. bá ń tẹ ṣòkòtò sí wọ́n tẹ̀. bá ń bọ́ ṣòkòtò di mi ọmọ ṣe pẹ̀lú kínní ni ṣé kí ló ń ṣe yìí. arábìnrin ṣé o ti ṣetán ni látàárọ̀. ẹ̀mí bí mo sọ fún yín wípé mo fẹ́ wá jẹ́wé jẹ́ǹjẹ̀ mí ni mo dágbére. ẹ̀wọ̀ ẹ ti ń pẹ́jọ ẹ má bọ̀. ẹ dájẹ́ nù di. ẹ̀wọ̀ ẹ lówó pín ẹ má pẹ́jọ ẹ ti ń pẹ́jù irú ìgbẹ́ wo nìyẹn látàárọ̀. ẹ má bọ̀ ó ti pẹ́jọ ẹ bílẹ̀ ẹ má bọ̀. lálá tó lọ sókè ó ilẹ̀ ló ń bọ̀ ẹni ọlọ́wọ́ lẹ́nu. àwọn méjì wọn gba báyìí lọ ìwọ ẹ gba ọ̀nà bí yìí gbogbo ẹ̀yin tẹ́ wá kù èmi lẹ tẹ̀lé mi gba ọ̀nà tóóró tó yìí ẹ rí báyìí gbogbo àwọn àlàyé tí mò ń ṣe fún yìí pátá alẹ́ yìí ni o. ṣùgbọ́n kan wà o mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín báwo la ṣe máa mọ àsìkò kan gan tíjà ó bẹ̀rẹ̀ gàgà. ìyẹn ló kéré jù tó bá ti tó àkókò tó yẹ ká yàbò wọn ẹ gbọ́ igbe mi tí màá ké bí ajá igbó ṣáwọn ò sì ní í fura wípé èèyàn lè ń dún wọn ò lè mọ̀ pé èèyàn ló wà nínú ẹ̀kú ẹ̀sùn bẹ́yìn bá ti gbọ́ ariwo yìí alamí ni mo fún yín yẹn àkókò ìlà wà yàbò wọn gidi ṣáwọn ò ní lérò tẹ́lẹ̀ wọn ní lérò ẹ̀ tẹ́lẹ̀ àmọ́ ẹ gbọ́ o bíjà yìí bá ti ń lọ tá à ń pa wọ́n tá à ń mú wọn balẹ̀ ní kọ̀ọ̀kan bàbá wa borí wọn débi pé kò sí tí wọ́n lè ṣe mọ́ a wà á rọ́ gìrì wọ bí tí wọ́n kó àwọn èèyàn wá sí ìyẹn àwọn èèyàn wa tí wọ́n ti kó lẹ́rú tẹ́lẹ̀ a wà á kó wọn jáde kó tó gbà náà mo mọ̀ pé a ti gba ìbọn ọwọ́ wọn ní kọ̀ọ̀kan. àwọn tí a túlẹ̀ yìí àwọn á tún kún wa agbára wa á tún lékun sí i láti tó borí wọn. bàbá nǹkan kan sọ sí mi lọ́kàn o àgbékalẹ̀ yẹn dáa pọ̀ ó sì dùn ó dùn gbọ́ létí àmọ́ akínní kan bàjá ò jẹ́ o apá rẹ̀ gùn tán lọ ọ̀nà owó gan la máa gbà fi kápá wọn fi jẹ́ kí àwọn nǹkan tẹ̀ sọ yìí ká lè rí ṣe. okú làákàyè ṣáàjọ nínú kan. bẹ́ẹ̀ni inú kan lè jò lò inú kan lè jò lò. mo ní alamẹ́ kan láàrin àwọn ọmọ ogun ẹ̀ èmi nìkan ló ń bá sọ̀rọ̀ kódà wèrè tá à ń wí kò mọ̀ pé alamẹ́ tí mò ń bá sọ̀rọ̀ yìí kan nú ọmọ ogun. bàbá ìbá dáa kẹ́ ẹ falamí ọ̀hún hàn wá o tí èsì ẹni tí ó padà lọ gbàbọ̀dé fún wa lẹ́yìn ọ̀rẹ́ yìí lẹ́yìn ẹ̀ ń pè lálamí. ó wíire lóòótọ́ àmọ́ irú èèyàn bẹ́ẹ̀ ò lè gbàbọ̀dé kódà òun gan fura ó sì ń sára pé òun ò ṣetán àti bá ẹnikẹ́ni inú ẹ̀yìn ọmọ tọ̀dọ̀ mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni èmi nìkan ló gbàgbọ́ láti máa bá sọ̀rọ̀ kí ni díẹ̀ àti túmọ̀ ni pé kò mọ̀ bóyá ó ṣeé ṣe kó mi tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. bàbá ṣé àwa wá jẹ́ ayé kò tọ́ tí máa tú pẹpẹ àṣírí ọ̀rọ̀ káàkiri ni. ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ ti rí ṣùgbọ́n gbogbo ẹ̀ náà la ṣe àtúnṣe sí mo ń gbọ́. nǹkan tó kù kọ́ lélẹ́yìí tá à ń ṣe yìí o ẹ ṣe jẹ́ ká tètè lọ dìmọ́ra
ká lọ ká wọn mọ́ ibikíbi tí wọ́n bá wà lẹ́yìn ìgbà tá a bá ti ṣe wọ́n bí ọṣẹ ṣe sojú tán tá a ṣe wọ́n bí ò ṣe dáa ẹni náà ó padà fojú hàn. bó bá tó àkókò tí adìyẹ bá ń wọ̀ ibi tí mo sọ fún gbogbo yín pé a pàdé ibẹ̀ láti gbéra ẹ bá mi bẹ̀. ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ alágbára tẹlẹ jẹ́jẹ́ ènìyàn ṣọ́ra ilẹ̀ òyò ẹni Ọlọ́run lè mú. èmi ti ṣètò bẹ́ẹ̀ ṣe wọlé wọ́n ti mọ tí yóò kẹ́rì. wèrè wọn ti yó. wọ́n sì ti sùn bí ẹni tó kú. káàsà. bí wọ́n bá kọlu ìlọ wọn lè mọ̀. mo ti wá sílẹ̀kùn ẹ̀kúnlé sílẹ̀ ibẹ̀ ni kí wọ́n bá wọlé. ṣé ilẹ̀kùn ti wà ń ṣíṣí báyìí. ó ti wà ṣíṣí lẹ̀ báyìí. àwọn tó kù dà. ìwọ fi àwọn tó kù lẹ̀ mo mọ̀ wọ́n má jẹ́ kí wọ́n tẹ̀lé mi débi a ti kóra jọ síbì kan gbogbo wa wọ́n ti fi wọ́n sọ̀kò má jẹ́ tán ẹ wọ́n ti wà ní gbogbo àyíká bí tẹ́ wà yìí. ẹ wà káàárọ̀ bí ìṣèkíà omi gbóná ò gbọdọ̀ pẹ́ lẹ́nu. bẹ́ẹ̀ ni o ọwọ́ ò gbọdọ̀ pẹ́ sákèké. ẹ wò ó ẹ jẹ́ ká ṣe sùúrù o níwọ̀n bá ìgbà tó jẹ́ pé kó lè bá dáa náà ni wọ́n bá lọ sùúrù láṣẹ o. ẹ wo ẹ̀yin ọ̀dọ́ sùúrù bò ó tọ́lọ́mọ kan ló ṣòro o. kókó làwọn aṣojú tọ́lọ́mọ kan ló ṣòro. kókó làwọn aṣojú tọ́lọ́mọ kan ló ṣòro. kókó làwọn aṣojú tọ́lọ́mọ kan ló ṣòro. kókó làwọn. mi ò fẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n ní alamẹ́ tí mò ń sọ kò jù bẹ́ẹ̀ lọ. bẹ́ẹ̀ bá ti ṣetán kí mi mọ̀ tẹ̀lé ẹ lọ. kò sí wàhálà gbogbo ìlà àtúlẹ̀ kì í ṣe wọ́n nìkan àmọ́ wọ́n máa kọ́kọ́ gbámú òun ti yá kò jù báwọn lọ ń ṣó. mọ̀ lọ tiẹ̀ mọ̀ lọ. Èdùmàrè ti ṣe Èdùmàrè ti ṣe. ó dàbí ó wàá gba bíi ilẹ̀kùn àbáwọlé kan wà ń bẹ̀ tó jẹ́ ilẹ̀kùn tó wá látẹ̀yìnkùlé gbogbo àwọn èèyàn wa tó wà ń bẹ̀ ni kí wọ́n lọ sílẹ̀kùn yẹn fún wọn kí wọ́n bá bẹ̀ wọlé ṣùgbọ́n àwọn tó kù kó wá sọ fún wọn pé mo ní kí wọ́n yí gba ẹ̀yìn ilé yìí kí wọ́n bá báyìí wọlé tí wọ́n bá ti gbọ́ ariwo ìmọ̀ kan rọ wọlé gírígì èmi á dúró bí tí wọ́n ó yá má jà fara. ẹ kú àṣedànù afajásọdẹjà. àwòdì ọjà lulẹ̀ lásán bí kò ṣe òkò tí a máa ráyé ránṣẹ́ sí. akẹ́kàkà. ìwọ ni ọ̀dàlẹ̀ náà ìwọ dálẹ̀ mi kíní káàsà wàá lò ṣerú ẹ̀ ó dálẹ̀ mi. báwo ni mi ò ṣe ní dalẹ̀ rẹ ta ni wọ́ tọ́ ní dalẹ̀ mo ní ta ni ẹ́ kí ló jẹ́ níbi tí mo wà yìí wọ́n náà máa fún mi nílẹ̀ wọ́n máa fún mi nílé wọ́n máa fún mi lówó kódà gan wọ́n tún náà máa fi mí so lórí ẹ̀ṣọ́ ta ni wọ́. lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀ kan gbà náà àmọ́ mo parọ́ fún wọn ni bẹ́ẹ̀ ni torí pé ìwọ tí mò ń wo yìí tó bá di ọjọ́ kan ọ́ dalẹ̀ mi bó ṣe dalẹ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀. kò rí bẹ́ẹ̀. ẹ wo mi ibikíbi tí ẹ kò bá pàjàǹjà sí ẹranko kẹranko tó bá kọjá mi ọdọ bẹ́ẹ̀ ni. akíkaka ikú o. ọkùnrin takuntakun ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà bó bá dúró àyìnbọn bó bá bẹ̀rẹ̀ ogun ni ọdẹ tó ṣọlọ́dùmarè orí ẹ̀gùn ló máa kú sí.